A ṣì wà lórí ìtẹ̀lé Matrices. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ tẹ́ dẹ̀ ń fi àwọn fẹ́ràn lọ́kan-ò-jọ̀kan ṣọwọ́ sí àwọn tán lè jàǹfààní lórí wọn. Nínú àwọn fẹ́ràn ìsíwájú, mo ṣàlàyé Matrices, ìpín wọn àti àwọn ọ̀nà tá a lè mọ gbà kọ Matrices. Nínú fẹ́ràn eléyìí tẹ́ ń wò yìí, màá máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè mọ ró Matrices àti bẹ́ẹ̀ ṣe lè mọ yọ Matrices kúrò nínú ara wọn. Ẹ mú gègé yín kẹ́ mọ bá mi ká lọ. Fún wa, ẹ tẹ́tí lóko, bó o ní addition? Addition ò le rárá. A lè mọ ro matrix méjì papọ̀. Ṣùgbọ́n ká tó lè mọ ro matrix méjì papọ̀, order wọn gbọ́dọ̀ papọ̀. Wọ́n gbọ́dọ̀ jọ jẹ́ size kan náà. Ajá sí pé kí ni order matrix yìí? 1, 2, 3, 4, 5, 6. Kí ni order matrix yẹn? Pé order matrix alákọ̀ọ́kọ́ yìí òun náà ni kí ni o? 2 by 3. Torí mo ní row méjì column mẹ́ta. Kí ni order eléyìí? 2 by 2. Ajá sí pé àwọn méjèèjì yóò lè fẹ́ra wọn. A lè rí wọn rò papọ̀. Mo rò bó ti yé bá wọn. A lè rí wọn rò papọ̀. Kẹ́ tó lè mọ ro matrix papọ̀, order wọn gbọ́dọ̀ papọ̀. So ti yé bá wọn. Ẹ rí pé kí àwọn ẹ̀jẹ̀ mi lè bára wọn mu. So àwọn matrix kẹ́ tó lè mọ ro wọn papọ̀, kí ni o? Wọ́n gbọ́dọ̀ jẹ́ ní kí ni? Wọ́n gbọ́dọ̀ jọ ní order kan náà. Bó wọ́n láṣẹ máa hàdì papọ̀ tí order wọn bá papọ̀. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìn. Tí n bá ní A11, A12, A21, A22 plus B11, B12, B21, B22. Tí n bá fẹ́ rò papọ̀, kò lè rárá. Ó dẹ̀ mọ primary 2 náà lè ṣe tẹ́ bá sọ fún. Òun náà ni pé kí ni o? Èyí tó wà ní row alákọ̀ọ́kọ́ column alákọ̀ọ́kọ́ ń bí báyìí. Ẹ mọ̀ fẹ́ pẹ̀lú kí ni o? Èyí tó wà ní row alákọ̀ọ́kọ́ column alákọ̀ọ́kọ́ ń bí báyìí. Ẹ mọ̀ jẹ́ A11 plus B11. Arákùnrin tó sẹ́ńpẹ́ sí bí báyìí náà. Ẹ mọ̀ rò náà papọ̀ mọ́ èyí tó wà láyé ayé tí wọ́n jọ wà ayé kan náà. Òun náà mọ̀ jẹ́ kí ni o? A12 plus B12. Mo rò bó ti yé mi báwọn. So order bí kí ni o? Kí àga ṣe pé àwọn àga tí wọ́n wà nù yàrá wọn, àga kan wà ní bí báyìí, àga kan wà ní bí báyìí. Fún ẹni tó kọ́kọ́ jókòó bí báyìí, kọ́ mọ fẹ́ ẹni tó kọ́kọ́ jókòó níbi àga kejì náà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni eléyìí náà kọ́ yóò mọ̀ jẹ́ kí ni o? A21 plus what? B21. Ọ̀yà. A22 plus B22. Bẹ́ẹ̀ ṣe mọ̀ hard ní àkọ́kọ́ ẹ̀kan náà ni pé kí ni o? Ẹ mọ́ gbàgbé o. Kẹ́ tó lè hard tàbí ká tó lè subtract matrix méjì kù náà ara wọn. Wọ́n gbọ́dọ̀ jọ ní order kan náà. Bó lẹ́ ṣe máa hard, bó lẹ́dẹ̀ ṣe mọ̀ subtract alákọ̀ọ́kọ́ pẹ̀lú alákọ̀ọ́kọ́. Row alákọ̀ọ́kọ́ column alákọ̀ọ́kọ́ pẹ̀lú row alákọ̀ọ́kọ́ column alákọ̀ọ́kọ́ matrix ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bá ṣe mọ̀ rí. Ẹ jẹ́ fún alápẹẹrẹ kó fi lè yé wa. Matrix A 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3. Matrix B 3, 0, 0, 1, 4, minus 5, 3, 4, 5. Ìbéèrè wa ní ká wá kí ni o? A plus B, A minus B, àbí kí n sọ pé B plus A, A minus B, B minus A. Láti ṣe bẹ́ẹ̀ kò lè rárá, ẹ̀yẹ̀já mu ní kọ́mọ́kọ́mọ́. A plus B kí ni ó mọ̀ jẹ́ o? 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3 plus kí ni bí wa? 3, 0, 0. Ẹ mọ́ gbàgbé ẹ mọ̀ ká matrix row wise. Row àti row lẹ́fì mọ́ ká. Ẹ mọ́ sọ pé 3, 1, 3 mi báyìí. 3, 0, 0 lẹ́wì. 3, 0, 0, 1, 4 minus 5, 3, 4, 5. So ti yé mi báwọn. Kí ni ìròpọ̀ wọn mọ̀ jẹ́? Row alákọ̀ọ́kọ́ column alákọ̀ọ́kọ́ ń bí báyìí. Pẹ̀lú row alákọ̀ọ́kọ́ column alákọ̀ọ́kọ́ ń bí báyìí. Kí ni ó máa jẹ báwọn? Ajá sí pé màmá ní kí ni o? 1 plus 3, 4. So yé mi. Row alákọ̀ọ́kọ́ column ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú row alákọ̀ọ́kọ́ column ẹlẹ́ẹ̀kejì eléyìí náà. Kí ni ó mọ̀ jẹ́ o? 2 plus 0, 2. Row alákọ̀ọ́kọ́ column ẹlẹ́ẹ̀kẹta pẹ̀lú row alákọ̀ọ́kọ́ column ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kejì náà. 3 plus 0, 3. Sẹ́ẹ̀lì sí yókù náà. Eléyìí mọ̀ jẹ́ 4 plus 1, 5. 5 plus 4, 9. 6 plus minus 5, 6 minus 5 yóò jẹ́ 1. 1 plus 3, 4. 2 plus 4, 6. 3 plus 5, 8. Ẹ̀rí pọ́ rọrùn. Kódà ó tún dùn. Ó dùn mọ̀ràn ìmọ̀ràn yìí ni o. Kí lẹ́lẹ́kejì? Ó ní àwa B plus A. Mo fẹ́ fa nǹkan kan yọ ń bẹ̀ ní sẹ́yìn pé B wa ó jẹ́ 3, 0, 0. 1, 4 minus 5. 3, 4, 5 plus. Kí ni A mi o? 1, 2, 3. 4, 5, 6. 1, 2, 3. Àti mọ̀ pé bá a ṣe mọ ro matrix. Òun náà ni pé kí ni o? Kọ́kọ́ jẹ́ pé order àwọn papọ̀ náà order àwọn ti papọ̀ àdúpẹ́ fọlọ́.
lẹ́yìn rẹ̀ wọ́n náà ní pé kí ni o àwọn corresponding element yẹn ẹ mọ̀ rò wọ́n náà papọ̀ row 1 alákọ̀ọ́kọ́ row 1 column 1 bíbáyìí pẹ̀lú row 1 column 1 bíbáyìí náà ajá sí pé lè ọmọ jẹ́ kí ni o 3 plus 1 4 0 plus 2 2 0 plus 3 3 1 plus 4 5 9 1 àbí 4 6 8 kí lẹ ṣàkíyèsí méjèèjì ọ̀yà ẹ ṣàkíyèsí a plus b mi o ẹ tún á ṣàkíyèsí b plus a mi o ẹ rí pé ó ṣe kí ni o ó fún wa ní nǹkan kan náà kí lẹ lè sọ pẹ̀lú ta ti kọ́ ní binary operation tí a plus b yín tó bá equal sí b plus a kí lẹ mọ̀ sọ pẹ̀lú operator yìí ó wà kí ni o ó wà commutative ajá sí pé addition matrix náà ṣe kí ni o òun náà wà commutative ẹ dákun ṣe agbálá èèyàn yìí báyìí ọ̀yà ẹja ṣe a minus b náà bá a ṣe ṣe náà láṣẹ ṣe o kí ni a wà báyà kí n tiẹ̀ ṣe kí ni ẹ jẹ́ ń gbé wá bí báyìí ẹ jẹ́ ń copy rẹ̀ wá common fi dà á láàmú. So okay nǹkan kan miss ń bẹ̀ 300 300 ọ̀yà minus 1 fẹ́ ká ṣe ń bí báyìí ọ̀yà ẹja subtract yẹn náà bẹ́ẹ̀ ṣe ń sí náà ni pé row 1 column 1 aláwọ̀ kan bí báyìí minus row 1 column 1 bí báyìí náà yóò mọ jẹ́ 1 minus 3 minus 2 2 minus 0 2 3 minus 0 3 4 minus 1 3 5 minus 4 1 6 minus 5 yóò mọ jẹ́ 11 àbí 1 minus 3 minus 2 2 minus 4 minus 2 3 minus 5 minus 2 ó yẹ já wá b minus a náà pé b minus a yóò jẹ́ 300 1 4 minus 5 3 4 5 minus 1 2 3 4 5 6 1 2 3 ó yá ẹ já subtract yẹn náà row alákọ̀ọ́kọ́ kólọ́mù alákọ̀ọ́kọ́ mi báyìí minus row alákọ̀ọ́kọ́ kólọ́mù alákọ̀ọ́kọ́ mi báyìí yóò jẹ́ 2 0 minus 2 minus 2 0 minus 3 minus 3 1 minus 4 minus 3 minus 1 minus 11 2 2 2 kí lẹ ṣàkíyèsí ṣé wọ́n papọ̀ mọ́ra wọn ṣé a minus b ni o b minus a ni o ẹ rí i pé wọn ò papọ̀ mọ́ra wọn ajá sí pé a minus b mi negative minus mi báyìí kò ní ṣe kí ni o kò wà commutative tó ti bá wọn kò wà commutative ṣùgbọ́n tẹ bá ṣàkíyèsí rẹ̀ ẹ rí i pé a minus b ó ń ṣe déédéé pẹ̀lú kí ni minus b minus a mo rò bó ti yé mi báwọn so kò wà commutative nínú àwọn properties mi òun náà ni pé kí ni yàtọ̀ sí commutative gan kódà matrix mọ́ wà associative òun náà ni pé a plus b plus c taba ní element mẹ́ta mo fi ń ṣèrántí fún wa pẹ̀lú binary operation tá a ti ṣe ni o eléyìí náà jẹ́ kí ni o a plus b plus c mo bá gbọ́ àlàyé yẹn yìí náà kódà ó tún ní identity element ṣe é pé kí ló pé additive identity ní under matrix òun náà ni kí ni o zero matrix ajá sí pé kí ni ẹ mọ̀ pé identity element náà ni pé kí ni o tẹ́ bá ní matrix kan òun náà ni pé kí lè mọ rò mọ́ matrix wo lè mọ rò mọ́ matrix kan tí ó mọ̀ fún yín ní matrix yẹn padà òun náà ní kí ni o zero matrix ẹ jẹ́ pé ní z òun náà ká pé bá ní 1 2 3 4 tí bá rò 1 2 3 4 pọ̀ mọ́ zero matrix kí ni zero matrix tó náà ní size 2 by 2 0 0 0 0 tí bá rò wọn papọ̀ ń sìn kí ni wọ́n jẹ́ 1 plus 0 1 2 plus 0 2 3 plus 0 3 4 plus 0 4 ajá sí pé kí ni o eléyìí òun náà ní zero matrix kódà òun náà ní additive identity ní under addition mo bó ti